ẹ bá parí òwe yìí bá a bá sọ pé bọ́rùn ṣe gùn tó lábòkèlè. Ajájẹ kọjá yìí. ẹ jẹ́ bá a parí òwe yìí bá a bá sọ pé bọ́rùn ṣe gùn tó lábòkèlè. Kọjá ìyá báyìí. Will you keep quiet? Ààbò tẹ̀lé mi ìmọ̀ náà ló máa jẹ. Bàbá bùlẹ̀ sọ̀lọ̀ sí ọ̀pọ̀ pé ká má yìí. bá a bá sọ pé bọ́rùn ṣe gùn tó lábòkèlè. Wọ́n fún kí bá gbà ẹ̀yìn àpọ̀ lẹ̀ ẹ̀yìn àpọ̀ torí wọ́n bá ká láàrin méjì. God have mercy upon us. Tá a bá sọ pé bọ́ọ̀lù ṣe gùn tó lábùkèlè, ààbò tẹ̀lé mi ìmọ̀. bá a bá sọ pé bọ́rùn ṣe gùn tó lábòkèlè. Kò ní ká má yìí. Ààbò léwọ̀n. ẹ jẹ́ bá a parí òwe yìí bá a bá sọ pé bọ́rùn ṣe gùn tó lábòkèlè. Á káàbò kúkú ẹ̀. Àbò tẹ̀lé mi mọ̀. ẹ jẹ́ bá a parí òwe yìí bá a bá sọ pé bọ́rùn ṣe gùn tó lábòkèlè. ìyá sí ń gùn tẹ́lẹ̀ ńkọ́. What are you trying to say? ẹ jẹ́ bá a parí òwe yìí bá a bá sọ pé bọ́rùn ṣe gùn tó lábòkèlè. èyí tí a jẹ lánàá ń kọ́. A kì í fijọ́ kan ṣo bọ́ ọmọ tó bá rù ló. ẹ bọ tọrùn wá lélẹ̀. Ọmọ tó bá tọrùn ẹ̀ bá gùn náà ó rù mí. ó rù lọ́rùn ẹ̀ ṣe gùn. A dẹ̀ lè fijọ́ kan ṣo bọ́ yó. ìparí òwe yẹn bí a bá sọ pé bọ́rùn ṣe gùn tó lábòkèlè àwọn míì máa ń sọ pé wọ́n ń pe kíní kan ní gẹ̀gẹ̀ àwọn míì sọ pé gbẹ̀gbẹ̀ ó dìpẹ́ǹd lórí eléyìí tí wọ́n bá ń pè é so onígbẹ̀gbẹ̀ àmì yán tán tàwo ò ní parí ẹ̀.